Ọlọ́gbọ́n kan ń tẹ àìnífá. Ìtumọ̀ òwe yẹ̀ ń lọ ohun òwe kan yé gbóhùn fọ̀ ní bẹ̀tẹ̀ yé mú ẹ̀ kò ń gbìn àwa ẹ̀. Ìtumọ̀ òwe yẹ̀ ń jẹ́ kó yé wa ní òtó fà mí kò sí. Ẹnìkan kà á tí kò fọ̀ ní ohun tó fà mí. Nǹkan tí kò ṣe gbogbo nǹkan. Túláàsì wà ní ìlò ọ̀nà. Kò sí bẹ́ẹ̀ à ní owó ẹ̀ gbà. Kò sí bẹ́ẹ̀ à jẹ́ ọ̀gá gbà. Kò sí bẹ́ẹ̀ à jẹ́ ọba gbà. Bọ́ kà á ní ìlò ọ̀nà. Báyìí kẹwàá ní. Bọ́ọ̀ lọ bọ́ọ̀ wá à ní ìlò ọ̀nà ni. Ìtumọ̀ òwe yẹn ní ọlọ́gbọ́n kan ń tẹ àìnífá. Olòmíràn wà ní bóun fa fọ̀. Ńkọ́ wà fún ọbẹ̀ ní ọ̀nà Ọlọ́run. Gbèdé ìtó fà mí kò sí láyé yìí. Túláàsì wà ní ìlò ọ̀nà ni. Ìdí ayé yìí bẹ́ẹ̀ à ń hùwà bá ń ṣe ìwà kan ní ká ń kéyìn wò nídìí ké ẹjẹ́ kan wà níwáyìn lọ níwà ṣubúlẹ̀ níwà ní ìlò ọ̀nà kọ́ gbẹ̀ǹde bẹ́ẹ̀ ṣe ni ó ṣe ń bà díẹ̀ ní kájá lọ lẹ́jẹ́ bẹ́ẹ̀ ó lè ṣe é ṣọlẹ̀ kọ́ máa dàgbọ̀n sí ẹni kọ́ lọ́sẹ̀ kù síbẹ̀ lẹ́jẹ́ bẹ́ẹ̀ ń dẹ̀ náà ayé yìí ká ṣe pẹ̀lẹ́ àfààní wa bóòlù mi fàfọ̀ bẹ́ẹ̀ ní ìhùn Ọlọ́run nígbó tí kò jí òkú dìde gbèdé ọlọ́gbọ́n kan ń tẹ àìnífá ká ṣe pẹ̀lẹ́ láàyè yìí àní ìlò àwa. Ẹnìmọ́ kúpòwe wàájú ni màá ń kọ́ yín nke bá ń pàdé wájú máa skúl àpé mọ̀ lẹ́kọ̀ọ́ mi. Ẹnìmọ́ ire o.